مولانا الشيخ عبد القادر الجيلاني وكيلاني شيخ الله نجاك موقف عجيب موقف عجيب موقف عجيب الا نجات جو ني جو ساجو مانو لو اما اكبر تو سيلا اجي مولانا شيخ عجيب بين الامام عبد القادر الجيلاني ورجل سكرا ولي نجاب الكريم ها قدس الله سره قدس الله سره هذا الطريق ني تمهيدا ولي من ب عفو كجارا ري والله كل ميا وي ونو على جنه اتومه تيجي تو على لو ري اوني كان لوغبي ولي مين سي ني olawo fun ni ticket eyan marun kun ara re yo so fun pe to ba ti lo tan ko da bi ya re ba di sa fun ko wona ya o je o be ni amanu awon woli tolohun o won fun ti e se pe won ka ticket le won lowo oni mo lanse abdul kadir jeilani wa kailani bi maratin min al marati se wa jade joke ya mumru sheikh abdul kadir jeilani ko ta sallahu sirahu se wa rin lo nijo kan wa ma ho ba du tala misati bi se o se nbo yen o jo bi igba ti baba ko la wole le kan ti awon yen lu bandi si se u na nbo la rin won famaru ala rajulin sakran famaru ala rajulin sakran rajulin sakran o ko ni ka wa muti o si muti yo legbe kan iga ho ni da iga se were ni bi to wa sewu dan lo panada rojulu sheika ogunrin ye bo ti koju si shamu kadin ye bo ti ogo ya abudal kadiri oni ya abudal kadiri lo buka kadiru am gairu kadiri o buka kadiru am gairu o kadiri olori re to fe so fe sori re godun to pari ko yoku anabi ko gbara o pe sewu lojiji oni sewu abdul kadiri kadasa la sewu si weyin embo ninu ti awon eni olohun ta na ni tawa to ni oni manu ai fo e te ti gboro enikan afi eni abi eni abi odo gogo ro le pe yi ka down ni ni wa ko mo ti mo ti ni wa na o ni aye lodo ologogo ro to ba fe ti se olohun ehe ko duka ko diru amo wa iru ko diru oni woli ko diru idin je ko diru ni pe oba alagbara to le se gogo nkan idin je abdul kadir oni abudali kadiri ire abudali kadiri ta won yen ton to tele oni ra buka kadiru amuge iru kadiri o fe bi o lere kan yen be be mo fe ba kadiri soro se am kadiri ni oya ore mi soro mo fe gbo kadiri gbo o le to ba usulu oni o ba re to n ba joko kadiru amuge iru kadiri salagbara ni to abi ki salagba pajawa u sheiku ko ila ti am gadi wa ko ju si baba ona ti ngba mi olohun le foro logboran olohun le foro logboran ko ba mu ta yo ja sadira re o gbo be ni abi lo ko ne ba wa je mu lodo oloti be ni wi nigba to soro yen ba lo ibe o ni أجاب الشيخ قائلا شيخ وابو ليزي قوين فلا قادر فهو على كل شيء قدير قادر على ما يشاء قلوا أوزن دين ليش Oluwa o seun ti
olese siti olese adirun ala ma aja o oluwa o ti mi olese Seuni Bala Benny. Oba tin ba joko o. Alagbara ni toto. Seun ba fun lesi tan. Seun ba nlo. Awon ta tele seun tele o. Seun ba bi gari tun gbese bi meji. Lọkùnrin ba tun pe aya abudali kadi o tun tun pe apuka ko ni o amugbe rokodiri oni irabul kadiri mo tun fe bere kani se agadi tun sunwa oni oba re to gbaju ko salagbara ni toto to si ni alagbara ni o le se anything amugeru ka abi o la won gege ti o le se so fun mi o akola sheiku bara kodirun she am kodirun ni ah lo go go ba ile gba ti e iwo ni o ma pe laare o ya lupa ya lupa o daru o wo she am kodirun ni olorun le se ko si ti o le se mama sheiku min israfi lalekata she am kodirun tun gbese siwaju o gbese siwaju o o wa lo lara ju e de ta tan manada awojulu mara ta talita lo ba tu pele le keta oni abrigadi abuda le kodi sa mo pe o da ko lo ti kan mo pe o wa bu ko le me wa kan si mo bo wa soju agun wa yi se o wa mu ri yo ti mo so pe aba ra ko o ti mu kan ni ra ko ja ja abuda le kodi awon yen wa ni ki se wa ki se mo da lo mo ainda zalika se agadi ni a eje dalu ilita baba ile sheiku fakola ma da tulidu leyin ba yen se una wa lo gba pe okunrin ki lo de ki lo fe je fakola apuka ko di o amugae rukwadiri olamo oba re sori o ibere kala beta salagbara ni to to si ti o le se abi be awon kan ti o le se wa fa inde zalika nigba to bere le keta kawo sheiku sajidan ni bi ti shabu kadiri wa o si lo edi ke deso lawo si ra nigba to bi to bere le keta shabu kadiri si gbe o kan wo bale mo le le keta kala sajidan kawo sajidan be ni se fori kele le kele ko ba ka buka an sajidan seu baba se soko embo a muri ni to o tan ati ni ka won seu ka won mo la ran da lo o ti get seu o ti get o get o ala ti dele ni ona mo e ki o lo mi ara seu baba gadi baba se ni soko e ku yen po e ku yen po e ku yen po ni seu wa fa da se ni fun lesi ba ja ba hu ko ilahun seu wa nsoro to mi oju to mi oju bala ko diru esi eleketa ibanuje ati omi oju ni sharu kadiri tin fun lesi pe be ni alagbara ni inda dalika nigba ti won fun lesi yan tan ehe u banu talabi zati oni la ga igbodo mo pe ibere kan lebeta adituni adifo ki lo wa nbe ikanu awon sa awon nu awon muridi wa sumo jabu kadiri pe ansa ba ibuka muridi muridi gidi ma se o mesi time oni nigba to kunrin ibele le keta o so la ko so le kejo so na yin ni abi so bu yin ni ka ba yin lu jabu kadiri ni abi kilo fe ku jabu kadiri ni ko bu mi an kilo de tan suku nigba to so oro eleketa ibe yin mo fe ki wo lo dibo kala oni inna ala rajula lamma salani fil mawati lhula se wa bu gadi ni so ra ko ni tan wo yin nigba tin bere na o mi la koko o wa ya kisidu ara puka ko di hun ala ayatu ba laya ba ti olon dada o e ti olon
bọ́lá máa tóbi lọ́dọ̀ yín ó yẹ kẹ́ ti jẹ ní ọgbàjẹ láàrú àgbàjẹdẹ à ó lẹ́yìn ilẹ̀ gbọ́ yé gbogbo ohun tí ń béèrè yé ó ní ìbéèrè pé sọ́ba rẹ alágbára ní tòótọ́ àbí alágbára kọ́ ó ní tẹ́yìn gbọ́ yé nù àmọ́ ohun tí ń béèrè kọ́ ó ní ohun tí ń béèrè ni pé irú èmi ọlọ́tí abẹnurúrù yìí èmi oníjẹkújẹ onísekúse yìí èmi tí mi èé dé mọ́sálásí déédéé yìí rọ́gùn kẹ̀kẹ́ dìrò ní àná àtúnyà amúgbàre rúkọ́ dìrì ẹ bá ń kí ọlọ́run dáadáa. ó ní ibi bẹ́ẹ̀rẹ̀ ni pé ọba ààrẹ tó ń sìn yẹn sẹ́yìn tó serious nìkan ló nídìí kò ta sáwà. ẹ gbọ́ ṣé àwọn onísòkòtò kéékèèké nìkan ni ó nídi so àwa yìí àlè rí àtàwọn mutí àlè rí ojú àánú rẹ kò lè gbà tú wá ṣé àbúgẹ́rì ni tó bí mínú ẹ rí pé nígbà tí mo fẹ́ fún lẹ́sì alákọ̀ọ́kọ́ yẹn mo rẹ́rìn ni mo rí sẹ́hùn ni mo fún lẹ́sì pé bàlá wàhálà kún lè ṣe. ẹ bá ń kí ọlọ́gbẹ́ láwọn ẹ̀kọ́ àwọn sẹ́hùn ni èsì tí mo ń fún lára kọ̀ọ̀kan nù pé kọ́ mú tó ju ògùrọ̀ lọ kọ́ àṣẹ gbogbo sì ní ayé yìí tán ọba mi tí mò ń bá jọ ọkọ̀ ìjọ tó bá lọ ti dé ọ̀dọ̀ rẹ̀ yóò ní gbogbo tà náà òun ò rí mọ́ ló jẹ́ rẹ́rìn nígbà tí mo fún lé sí alákọ̀ọ́kọ́. mo wá gbẹ́sẹ̀ síwájú mo tún fẹ́ máa lọ ó tún béèrè tẹ̀mí. owó ẹyọ fi sínú àwọn bù kẹ́kọ́ ìdìrún ayẹyẹ di àlà ní mẹkáníkà. ó kí ọlọ́run dára ẹ bá ń kí ọlọ́run mo ń bọ̀ ó ní tí ń béèrè ni pé rọ́bù kẹ́kọ́ ìdìrún amúgẹ́rù káàdìrín ọba rẹ tó sọ ọ́ dẹni abí yìí báyìí tó ń bọ̀ tó ń ká agbada báyìí tí wọ́n lu bàndírí pé láàyè ilẹ̀ ha ilẹ̀ ọ̀la wùlá ilẹ̀ ha ilẹ̀ ọ̀la láàyè ilẹ̀ ha ilẹ̀ ọ̀la wùlá ilẹ̀ ha ilẹ̀ ọ̀la ó yẹ wí. ẹ bí sọkú. yá bùdàlá yá bùdàlá yá bùdàlá. Ya kitabu, ya udaju, ya udaju, badala ni jalala, ayinu nabi awuniza, akuru awuna nabi la, asana asobi fodi lila, ya gila ni jalala, ayinu nabi awuniza, oya, ayu, ayu, aso, aso. pé irú àwa tó àti jọlọ tì í ṣé ayé tiwa náà lè padà dá tá a di àfa ọlọ́run tẹ́mi náà lè dàbí irú mọ̀kámọ̀ tí wàá bùrù kádìrì tí màá máa bọ̀ táwọn èèyàn máa kó agbada fún mi. ṣé àwùjọ ni olóyè fún lẹ́sìn pé bẹ́ẹ̀ ni. Èmi ọ̀
Olorun le si obe. Se Olorun le si obe. Won le ma gbegun nile baba yin. Beni. O le jo ma ya osun. O le jo ma bo re. Ni jo to ba de o de le wa lori street mo yin soro lowo yi. Ni jo to ba de bi emi abun kadiri se to yi. Ona oba mi le yi oro ti e na pada iru akonle bawon eyan fun mi tori pe mo n tele tolorun o le se wu e fun wona e ti olorun dara bo so yi fun gbogbo eni to wo pe ohun o le di woli mo fun ma baba kola o so di woli baba kola o ti baba le nbe ma gbe fonu to Terms and conditions. Why, Mom, come on, come on, say it one way. Oh, I need to get that. To be the last one, then. Wahwa, yakisidu. Ah, open kapodi run ala anteti ala ni makani. Ayadi alaka makani. Anteti alaka makani. Show me kadi ni alaka tatu abere. To fire ku. Eru ba ni ni eleketa ibanuje ba ni ni ibanuje nla ni ese mi gbe ni oru mo mi oru dabo mi wa lati nu oni mo tin bere eleketa ni eleketa oni tin bere eleketa ni pe arabuka qadirun ala antaji ala al antaji alaka ayaji alaka ayaji alaka makani Shall get into bed. Baba, that bone book, my yard, Caddy, Lacuna, and I get you on that. I go, love, I'm going to get it. Shall get into bed anyway. Most possible, I'll go. All along, let's say. Mobile, like it. All along, let's say. Shall get it in bed like a tiny way. Now, I'm getting you, Molina. Follow more about it. So, like, but I like his swishy. Láàrin mi rẹ tí wo ọtọ ti jẹ àfáà báyìí tó a padà sí ìjọsìn tó ọlọmọ mọ gbogbooro ẹgbọ tí ọ padà máa di ẹni tí ó máa tẹlé egún káàkiri tèmi ó wàá wà ní ààyè rẹ ó wá bí mi rè pé sọba rẹ lè ṣe bẹẹ àbí ò lè ṣe bẹẹ ṣé ẹ káàdì nígbà tó sọ ọ̀rọ̀ yẹn tó báyìí. Àwọn ẹran ti ṣe dáàlì sílẹ̀ sí ni ló jẹ́ kẹ́wọ́ sún fún pé bàlá wàhúwà aláàkúnrinṣẹ́. Ìkọ́dé. A ní lágbára sí Mùsùlùmí, Hánà, Rọ́bìkà, Rọ́bìkà, Ìṣàṣà, Máyà.